pẹ́pẹ́yẹ wọ̀dọ̀ ẹdìyẹ ń rojú kókó pẹ́pẹ́yẹ wọ̀dọ̀ ẹdìyẹ ń rojú kókó mo mọ̀ pé pẹ́pẹ́yẹ kò lẹ́sẹ̀ bí tòun mo mọ̀ pé pẹ́pẹ́yẹ kò lè sáré bí tòun. Long time ago, there was a hidden world called Kurra. People who live in Kurra were supernatural beings. Among them, there was a very powerful king named Abami who lost his wife. Abami traveled to the human world in pursuit of his wife. His daughter, he found a necklace by the river base in Ayeku village. Pẹ́pẹ́yẹ wọ̀dọ̀ ẹdìyẹ ń rojú kókó pẹ́pẹ́yẹ wọ̀dọ̀ ẹdìyẹ ń rojú kókó mo mọ̀ pé pẹ́pẹ́yẹ kò lẹ́sẹ̀ bí tòun mo mọ̀ pé pẹ́pẹ́yẹ kò lè sáré bí tòun kádàrá ọ̀tọ̀ọ̀tọ̀ láyọ̀ láyé pẹ́pẹ́yẹ wọ̀dọ̀ ẹdìyẹ ń rojú kókó bó ṣe ń ṣẹlẹ̀ ní gùdùgbàdà ló ń ṣẹlẹ̀ ní gùdùgbẹ̀dẹ̀ ọ̀rọ̀ wa èyí ò jọra wọn. aṣọ funfun tí ló gbà rí kó tó dá kìsà o. ṣùgbọ́n ayé kan lẹ̀dá ń dojú kan láyé ọ̀tọ̀ọ̀tọ̀ tá a wà yóò olówó ń ké tiẹ̀ tálákà ń ké pẹ́pẹ́yẹ wọ̀dọ̀ ẹdìyẹ ń rojú kókó pẹ́pẹ́yẹ wọ̀dọ̀ ẹdìyẹ ń rojú kókó mo mọ̀ pé pẹ́pẹ́yẹ kò lẹ́sẹ̀ bí tòun mo mọ̀ pé pẹ́pẹ́yẹ kò lè sáré bí tòun. ẹyẹ bẹ̀rẹ̀ má jẹ́ ká ẹyẹ kòsólókòlókò ẹyẹ bẹ̀rẹ̀ má jẹ́ ká ẹyẹ kòsólókòlókò ẹyẹ bẹ̀rẹ̀ má jẹ́ ká eléyìí tóbi dáadáa kò sí nǹkan kan nú ẹ̀ wọ́n. Kòsólókòlókò ẹyẹ bẹ̀rẹ̀ má jẹ́ ká ẹyẹ kòsólókòlókò ẹyẹ bẹ̀rẹ̀ má jẹ́ ká ẹyẹ
Lálẹ́ mi o. Mo ní wí fún ọ pé mo ti ń roko. Oko bí ibo. Iná tí mo wá ń dá ńkọ́. Iná tó ń dá. Bí n bá dé, ń wà jẹ. Ọ̀dà kò burú. Ẹ sì mọ́ pẹ́ o. Ìní pẹ́. Ọkọ mi nù. Ká sì mọ́ pẹ́ o. Ìní pẹ́. Ọ̀dà. Ìdílé náà ló ti wá ń fa bí. Àlọ́rí àbọ̀rí. Pẹ́pẹ́yẹ wọ̀dù. Kèsélèkèlèkè ẹyẹ bẹ̀rẹ̀ máa jẹ ká. Ọkọ mi nù. Lórí mi. Kèsélèkèlèkè. Pẹ́pẹ́yẹ kò lẹ́sẹ̀ bí tòun. Kò mọ̀ pé pẹ́pẹ́yẹ kò lè sáré bí tòun. Ẹ lẹ́ bàbá. Kádàrá ọ̀tọ̀ọ̀tọ̀ láyọ̀ láyé. Ìyá wa. Ẹ lẹ́ o. Káàbọ̀ ọkọ mi. Ká sì mọ̀ wò. Okoya kọ́hún. Okoya. Dákun ọkọ mi. Bá ń fẹ́ sọ̀kọ̀ bò. Tó bá dúdú dáadáa. Ẹ̀fọ́ sọ̀kọ̀. Sọ̀kọ̀. Ó dà. Kò sáburú. Kódà ń bá yín wata náà mọ́. Yóò yọ. Àṣẹ ìyá wa. Yóò yọ. Alọ́bọ̀. Àṣẹ. Àwọn àgbàdo yìí ti gbẹ dáadáa. Gbogbo àwọn àgbàdo ẹ fi sògì kàn. Bẹ́ẹ̀ni ògì ní gbogbo gbẹ dáadáa. Ọmọ ìlú ọba ń já wa. Ẹ̀kọ́ mọ́mọdé nù. Kí ló fẹ́? Mo ní kí ló fẹ́? Ìtọ́nà ni mo wá. Inú ìlú ló wà. Kí lé rẹ̀ sí ni. Ìtọ́nà. Ìmọ̀tọ̀nà kankan. Ìmọ̀tọ̀nà. Ẹ mọ̀ gbà mí. Àbí ìrìnà dáadáa ni. Kò mọ̀ bọ̀. Kí sí rìnrìn báyìí o. Látòórọ̀ lórí mò ń lo oko mọ̀ ní pẹ́ dé o. Tó tún sọ bí ń pé òun ò bóúnjẹ tí mo sè gan gbígbóná ni. Ó sì fi mí lọ́kàn balẹ̀. Ilẹ̀ mọ̀ ti sú. Kó kí rìn báyìí. Ẹ mọ̀ mà gbà mí ẹ̀yin aráàlú o. Ẹ mọ̀ tún gbà mí. Ọlọ́run má jẹ́ ṣòfò ọkọ. Ọmọ ọdún mélòó ni mí? Tọ́wọ́ àmàdá pàtàjọ sẹ́nu ọ̀nà lèmi máa ń gbà lọ bí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ o. Alàgbà Samuel Ọlábànjọ. Ẹni tí a fi fún ó yàtọ̀ sẹ́ni tí a fi rán. Bẹ́ẹ̀ ni, àfihàn mi ni. Ó ti di dandan kí n jẹ́ṣẹ́ bàbá mi dáadáa. Nítorí ẹni tá a bá fi rán, àfi kó jíṣẹ́ náà dáadáa. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ yín sì ń tẹ́ wa lọ́rùn.
ọ̀rọ̀ yín sì ń wọ̀ wá létí. Àmọ́ alàgbà, ṣé ó ní ìgbà àti àkókò tí ọmọlẹ́yìn Jésù lè wọnú ilé Olúwa wá? Rárá o, kò sígbà àbí àkókò tí ọmọ ò ní lè wọlé bàbá rẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀. Ẹ ǹlẹ́ o. Ẹ ǹlẹ́ o. Ẹ pẹ̀lẹ́. Ẹ kú dúró. Ọlọ́run bá wà pẹ̀lẹ́ yín méjèèjì. Àmín. Ẹ ṣé gan ni alàgbà. Àbíkẹ́. Kí ni ìwọ àti alàgbà Samuel ń sọ? Ọ̀rọ̀ Olúwa ni. Ọ̀rọ̀ Olúwa. Lábẹ́ igi. Lásìkò yìí. Ṣé wọ́n ní àárọ̀ àti ọ̀sán ni wọ́n máa ń sọ̀rọ̀ Olúwa ni? Àbí wo mọ̀ wípé ìsọjí ò ní pẹ́ bẹ̀rẹ̀ nílé Olúwa? Ọ̀dà. Ẹ̀yin tí ẹ mọ̀, èmi mọ̀. Àmọ́ ibo ni wọ́n gan lọ? Bá sí ń bi nínú ọ̀rẹ́ mi. Ṣé bí ká sì máa wò ni mò ń wá lọ? Ṣé ká sì máa wá járòbó ni? Kí n ṣàròbó. Àmọ́ ṣéwà tó ń wù yìí náà jọ ta ròbó. Kí ló wà nù? Mo ń lo oko, mo ò ní pẹ́ dé látòórọ̀ mi ìmọ̀ tí ìrọ̀kọ mi. Bóyá ó lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ ni. Ó dáa, ọ̀dọ̀ wọn ọ̀rẹ́ náà ni mo ní ń wá lọ. Ìjẹ́ ń tètè wá nǹkan mi lọ. Ó dáa, tètè mọ́ ọ lọ mọ̀ pé ọ̀. Púpọ̀ ló mo ti wá. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi tẹ́. Láì ṣàbẹ̀rẹ̀ kásì, òun ló wá gbà ló báyìí. Ẹ jọ̀ọ́. Ojú mi ò lè tàn mí. Kásì kan mú òun wẹ̀yìn rẹ̀. Kí ló wá mú tó dúró sínú gbóǹbí lóru yìí tí ó wà lé? Àbí Kásì ilé ṣọkọ mi mọ ẹ̀yìn rẹ̀ rẹ̀ aṣọ tó sì wọ̀ kúrò lé láàárọ̀ rẹ̀. Ṣé ń bi lóru ọ̀gànjọ́? Kásì! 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 Ó sì dá lóhùn. Kásì! Kásì! Ó sì dá lóhùn. Dákun, èmi ló ṣì ọ́ o. Èmi ló ṣì ọ́ tó kọ̀ tó wálé látoko. Tó wá dúró sínú igbó lóru. Tó kọ̀yìn sílùú, ṣé ò sí o? Kí ló dé tó ń wo sùúrù tó lè dá mi lóhùn? Ọ̀dà. Apẹ̀rẹ̀ ọwọ́ rẹ àtàdá ọwọ́ rẹ tó gbé lọ oko láàárọ̀ dà. Bó ló gbé sí? Ta ló gbà lọ́wọ́ rẹ? Kásì! Ṣé wọ́n kọ́ mò ń bá sọ̀rọ̀ ni? Ó sì dá lóhùn. Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, já mọ́ ọ lọlé o. Járe lé o. Járe lé! Kásì kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló dé gangan náà? Àtìgbà tá tí ń bọ̀ látòkò ló sọ nǹkan kan títí ta fi débí. Kí ló ṣẹlẹ̀? Jọ́ nítorí Ọlọ́run, ó náà ń lọ, òun bọ̀ ló sọ fún mi. Kí ló dé tó wá fẹ́ ju sóko? Kí ló dé? Ó wá múra ẹ, ó sọra ẹ di ọmọdé. Tó jẹ́ wípé tí n bá wá mú látòkò òní wálé jọ́sọ́ ọ̀mọ̀ náà lé mọ́ ni. Kásì jọ́sọ́ fẹ́ yà mí wèrè ni ṣọ́ fẹ́ yà mí wèrè gangan ni ṣé kí gbogbo àwọn aráàbà kọ́ máa wò pé ta ló ń pariwo mọ́. Kásì ìwọ kọ́ mò ń bá wí ni ọwọ́ wàhálà o ọwọ́ wàhálà gidi gan ni. Kí ló dé tó fẹ́ yà mí wèrè ìṣìṣọ́kọ fẹ́ o ṣọ́ fẹ́ yà ń wèrè ni. Kásì ọ̀wọ́ wàhálà o ọ̀wọ́ wàhálà látòórọ̀ tí aago yìí mo wá sáré kiri ìlú mo sáré kiri mo wá wá ọmọ tí ò sọnù mo wá ẹ kiri inú oko. Kò sí wàhálà múra sí
lọ sí inú ilé gan. Ọ̀dà mi lò ọ̀ lè fi mí kú lágídí. Kásì kí ni ìdí tó fi fẹ́ ju sóko? Kí ni ìdí jọ sọ́gbà nǹkan lọ́wọ́ rẹ ni? Kí ló gbà wọ́? Kí ló gbà wá wò sùn? Ọwọ́ sùn látàárọ̀. Ṣé ò sí? Kásì sọ́ọ̀tì bá pààrọ̀ ọkọ. Sọ́ọ̀ pààrọ̀ rẹ. Kásì ó ti yé mi o. Ó ti yé mi. Ọfẹ́ yà ń wèrè ni fèsì nígbà pẹ́. Ẹ̀dọ̀ kí ni lọ sẹ́nu ilé gan? Ọ̀dà ẹ̀jẹ̀ mú lọ́wọ́ ẹ̀rù. Ọkọ mi Kásì ọkọ mi olówó orí mi. Alẹ́ tèmi ni kò sì ṣàánú mi. Ó sì jọ ṣàánú mi. Kí ló sí ọ? Kí ni sí ọ gangan? Kí ló fi kàn? Sọ́gbà kan ni. Ṣé gbogbo èrè oko rẹ lọ́gbà lọ́wọ́ rẹ ni? Sọ fún mi. Èmi níyàwó rẹ, sọ fún mi. Kásì bó ṣe wò sùn yìí ó kọ mí lára o. Ààrẹ máa wò sùn ọ́ ọmọ sọ́mí ni wẹ̀rẹ̀ ni. Kásì ọ̀dà. Kíni sẹ́mi ló ń wú Gẹ̀ẹ́sì. Bẹ́ẹ̀ni. Èmi ló ń ṣe flefle sí. Kì í ṣẹ̀bi rẹ̀ sórí ìkòkò ní gbomi kó tún gbẹ̀yìn kó tún gba sánsan láàrin èmi àti ẹ. Èmi ò ní ọmọ wọlé o. Àmọ́ bó bá máa wọnú ilé ẹ bá ń bí léèrè wípé ibo gan ló lọ lálẹ́ àná. Bó bá ilé fún mi lésì ìbéèrè tí mo bí ọ ń jẹ́ ó wọlé kò jù bá ń lọ. Àlọ́kọ̀ bá ń gẹ́ ni ó ti hàn yọ. Ó sì lẹ́tọ̀ọ́ láti béèrè bí sí mo lọ lálẹ́ àná. Mo dárùn mo ní mú ètè sọnù èmi lọkọ bá ń gẹ. Bẹ́ẹ̀ni. Èmi ẹjẹ bá ń bí o bó o gan ni mo ṣe jọkọ bá ń gẹ. Oúnjẹ tó ń jẹ èmi mò ń rà. Ìgbà wọn kan. Aṣọ tó ń wọ̀ èmi mò ń rà aṣọ sí lọ́rùn. Ẹgbà mi. Àbí ṣé mo fi orun orí ibùsùn mo fi dùn ọ́ bí. Ẹ bá ń bí gan pé bó o gan lèmi ṣe jọkọ bá ń gẹ. Ó yá ṣe àwò. Yọ sọ. Ẹ jọ̀ọ́ ẹ bá mi bí wípé bí ó bá fẹ́ fún ewúrẹ́ lóúnjẹ tó wá mú ẹgbà lọ́wọ́ dání ṣé irú ewúrẹ́ òun ṣó bá fi ìfọwọ́kànbalẹ̀ jẹ oúnjẹ òun. Irọ́. ṣé wọn náà ṣe bẹ́ẹ̀ lóòótọ́ tó bá ṣe bẹ́ẹ̀ nítorí ṣe wọn dá ọkọ̀ bó lọ́ọ́ sì fẹ́ fàyà rẹ lóúnjẹ tó wà mọ́rẹ́ dání láì sẹ́rán. Sóòsì èrè Ṣẹ́ẹ̀rì. àbẹ́rí búlẹ̀ kí mọ́ Ṣẹ́ẹ̀rì kò tí ì rí yín fi. kí ni ṣe ọ́ tó wá sọ kókó òǹkókó tó ń ranjú sọ̀rọ̀ lọ́rọ̀ wọ́n fi lọ mí ń dá sí. Ó bẹ̀rẹ̀ nínú sọ̀rọ̀ kan bàbá lé ọ̀kan fìlà rẹ̀ gan la fi ń júwèé irú ẹni tó jẹ́ kí ni ṣe Ìrora ni àpọ́nlé. bí bá ra òǹkó lẹ́yìn tí ọ̀gá ló orí rẹ̀ burú dànù gbogbo sì ti gbogbo yín sọ yìí kò rẹ̀ mí o tèmi kàn ní pé bọ́bá sà ti bí ọ̀dà wọnú yẹ̀wì kò má sọ bí olólálẹ́ àná. Kò sí bàbá ńlá kú bàbá ẹni tó máa ní kí n bá wọnú ilé wa. Kò sí ẹni tó bá sọ pé kí n bá wọnú ilé wa. Inú ilé ni wọ́n. Ìwọ̀nú ilé ìwọ̀n. Ó ti lẹ̀ nǹkan mọ́ mi lára o. Nísùrù wo ní ìpè sọ̀rọ̀ jọ má jà sọ̀rọ̀ èmi àtọkọ mi. ìwọ náà mọ̀ tí ì dá sí ní sùúrù. Jẹ́ ọkọ jẹ́ ọfẹ́ wọlé. ọ̀rẹ́ tó ṣe o ìgbà tó bá lè jáde sí sẹ́tẹ̀mí lọ́ọ́ mú wọ̀nyẹ̀ o. Ọ̀rẹ́ orí rẹ̀ yìí orí rẹ̀ yìí. Àmọ́ Àbíkẹ́ ọ̀rọ̀ ọjà ojoojúmọ́ àwọn àtọkọ ẹ̀ yìí ó yẹ ti dẹ̀ẹ́lẹ̀ díẹ̀. Òkú ọdún mẹ́ta ẹ̀yin méjèèjì ò ń ṣàdùrí sàárè mọ́. Àbámọ̀ tí mo kọ́ ṣe láyé mi ni pé mo fẹ́ dé Sùúrù lọ́kọ. Ǹbá mọ̀ pé ewé ayúnilára lé pín ǹbá má ti súnmọ́. Àbíkẹ́ ṣé wèé pín náà wá burú bọ̀ mi èèyàn ń fẹ̀sọ̀ já ni sùúrù lọ́ọ̀sẹ̀. Ṣé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ ló ti wá padà rí? Ta ni? Ká sì máa wọ ọkọ rẹ̀ tó ń wá lálẹ́ àná. Ọ̀nà máa mú ti pàdé rẹ̀ lánàá. Mo wí fún ọ pé kì í ṣàrògbó. Ṣé o ṣe o? Ó ṣe wá ṣe báwọn. Bíbó. Ló ń bepo láláì ṣòṣà ládójú. Àbíkẹ́ èyí ò ní mi nígbà ìnígbà rárá ni o ìnígbà kọ mọ ọ̀rọ̀ kan mi fi ń fọkọ mi ṣeré o. Ó dà o.
Ó yá tètè bomi fún. Ó ń wúkọ́. Àbòsí pọ́ọ́kù. Àbòsí pọ́ọ́kù. Omi wá kó o fún un. Kásì, ẹ ń bọ̀ bomi. Ń bọ̀ o. Aládojúgan ò múrú epo tó báyìí. Bomi wá o. Ń bọ̀. Kí ló dé tí ọmọkùnrin ń ṣe bí irúmọlẹ̀ báyìí? Eléyìí máa lágbára o. Eléyìí tún ṣe kàǹkà o. A gbọ́ tí kéèyàn fi epo jẹ iṣu. Èwo tún ni kéèyàn máa fi epo jọ̀gẹ̀dẹ̀. Kò yé mi o. Ṣé o gbọ́ nípa àsọjí ọlọ́jọ́ mẹ́ta tálàgbà Sàámú fẹ́ ṣe? Mo gbọ́. Kódà àwọn ọ̀rẹ́ mi àtàwọn ọkọ wọn gan wọ́n lọ fúnṣẹ́ ìyanu. Èmi náà fẹ́ lọ. Ṣé lóòótọ́? Ọmọkùnrin yìí ò fẹ́ràn alàgbà Samuel àti ẹ̀sìn rẹ̀. Kí ni nǹkan tó wá lè yí lọ́kàn padà? Alàgbà. Ẹ kú ìjókòó. Ẹ ṣeun. Alàgbà Sàámú, ọ̀rọ̀ ọkọ mi tí mo bá yín sọ, Kásì, òun náà mo mú wá ẹ̀. Torí ọ̀rọ̀ rẹ̀ ò yé mi lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Ìhùwàsí ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Ó ṣe mí kàyéfì, kò yé mi. Arákùnrin Kásì, báwo ló ṣe ń ṣe yín? Kò ní sọ̀rọ̀, ó sì máa ń wò sùn. Kò sí ìṣòro. A gbàdúrà, Ọlọ́run á gbàdúrà wa. Kò sí nǹkan tó tó. Alàgbà Sàámú. Arákùnrin. Alàgbà orí bú ogun mò ń pè ọ́. Sàámú ni wọ́n máa pè ọ́. Bọ́ànù. Kí ló dé? Ṣé máa ń sọ̀rọ̀ márùn-ún kíkọ́ kọ̀ọ̀kan pa mi? Kí ló dé? Mo ní o yọ̀ǹda ìyàwó mi fún mi. Ẹni mo sanwó orí rẹ̀. O ò sì jẹ́ ká ṣẹ̀ mi ó múlẹ̀ wọ́n lé. Kí ló dé? Ṣé dandan ni? Ọlọ́run ìyàwó yín wá ń bá ń bí èmi kọ́. Sórí rẹ̀ yìí ni. Lórí pẹpẹ. Àwọn tí mò ń pè ọ́ lálàgbà, àwọn ni kó máa bá sọ játijàti tó ń wí lẹ́nu yẹn. Èmi ò rò ó wò bí n bá lọ orí rẹ̀ pọ̀. Ilé ó ga jù ẹ lọ. Mo ní ìfẹ́ lọ pẹ̀lú ìyàwó mi mọ́. Ṣé dandan ni? Wá, mo wá kì ọ́ nílọ ìkẹyìn ni o. Má jẹ́ kófì rẹ lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi o. Má jẹ́ kófì rẹ lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi o. Bí ìyàwó mi bá ń bọ̀ lọ́ọ̀kan, kò sáwọ́ gbó. Bó sì jẹ́ ìyàwó mi náà lórí tí ń bọ̀ nítòsí ọ̀dọ̀ rẹ tí wọ́n gbó. Mo jẹ́ ìrí ọlẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi mọ́. Bí n bá ilé rí ọlẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi, ilẹ̀ báyìí á ga jù ẹ lọ. Ọmọbìnrin. Ọlọ́run á dáríjì yín torí ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ń ṣe. Bí n bá gbọ́ pínkì lẹ́nu yín. Ìkẹ́lá, ìwọ náà ti kóra rẹ débì. Kì í ṣẹjọ́ rẹ̀. Ó jẹ́ títú. Mo pàlù fún ọ, èmi ò bẹ ẹlẹ́jọ́, àmọ́ sórí wọ̀, Sàámú
ẹ ṣáà má bínú ẹ má bínú o ẹ má bínú o. ẹ ṣe sùn. ẹ wo ara àwọn ìdánwò tí òjíṣẹ́ Ọlọ́run máa ń kojú lẹ́rí ilẹ̀ tí rí. òkùnkùn yé mi ìránṣẹ́ Ọlọ́run gbìyànjú ẹ ní sùúrù o àmọ́ ẹ má bínú. mo ń bọ̀ mo fẹ́ tọ̀. ọ fẹ́ tọ̀. mọ́ ọ rọra o mọ́ ọ wọlé o ká sì mí. kí ló tó ń rìn bí òpó nígbà ṣé kò sí. ẹ tiẹ̀ bá ń dúpẹ́ kó tún sọ̀rọ̀ kò tí ì sọ̀rọ̀ látàárọ̀. Ta ni ọ́? Mo ní ta ni ọ́? Ta ni wọ́? Àní ta ni ọ́? Ó jẹ́ dá mi lóhùn kí n tó bẹ́ ọ lórí. Ṣẹbọra ni ọ́ ni? Àbẹ́yàn? Àbí àlùjọ̀nú ni ọ́? Ta ni ọ́ gan? Awo ká sì máa wò ìwọ ni ọtí dẹ́rù bà mí. ẹ̀rù mi tó bà lóòótọ́ ìrànlọ́wọ́ rẹ ni mo fẹ́. ká tiẹ̀ wá sọ wípé o nílò ìrànlọ́wọ́ mi bó ṣe wá débò ọ̀nà yóò dáa tó o. Kí gan ló fẹ́ látọwọ́ mi? Jẹ́ ń gbọ́. Ìtànà ni mo wá. Ìtànà? Kí ni ń jẹ́ tànà? Aya mi. Kélé rẹ̀ rí lọ́wọ́ mi. Ká ṣe máa o. Ó dàbí pé orí rẹ gbálẹ̀ o. Sọ́pọlọ rẹ lọ ni. Kele kíkele wo lọ fi hàn mí? Ẹ wá gbà mí. Aya wo ló ń wá kí? Aya kan tí gbogbo èèyàn mọ̀ mọ́ náà ni Ìkẹ́ọlá. Ó sì dá mi lójú gbangba pé Ìkẹ́ọlá ń bẹ ńlé. Aya wo ló tún wá kí? Ó sì mọ́rùn lẹ́jọ́ kó o bá ń wá tọ̀nà. Èmi ò rẹ́ gbogbo ẹjọ́ kàtìkàtì tó ń sọ yó. Kì í kú sẹ́jọ́ rẹ̀. Aya mi ti wí fún mi tẹ́lẹ̀ wípé o gbádùn. Èmi mo ráyè tí ń bá ọ rojọ́ kó o kóranu kúrò lọ́nà fún mi. Désólú. ọkọ ọ̀rẹ́ mi ẹ mú bínú o ṣeré Àbíkẹ́ burú Àbíkẹ́ burú ó sì ní àwò kò ní tẹríba fọ́kọ rẹ̀ ọmọ mu bínú gbogbo ìgbà ni. Ṣé wọ́n ti dáadáa ní nínú ìjọsìn wa ní? Sọ ti tọ ọpẹ́ díẹ̀ o. Ká tún padà sọ̀rọ̀ Àbíkẹ́ ọ̀rẹ́ mi òun ló ń gbọ́kọ ẹlẹ́mì ìgbóná tó fi wá pariwo. Àbíkẹ́ burú gan-an Àbíkẹ́ burú kò kí ń gbọ́ràn kò ní tẹríba fọ́kọ rẹ̀. Ó sì wá ń ti dáadáa nínú ìjọsìn wa ní. Kò ń gbọ́ràn rárá ni o kò ń gbọ́ràn ẹ máa bá sọ̀rọ̀ ẹ máa pè kẹ́ máa bá sọ̀rọ̀. Kódà máa pè máa bá sọ ìtọ́jú tọrọ torí tó bá fi ọkàn ọkọ ẹ̀ balẹ̀ lé ọkọ ò ní máa ṣe báyìí. Àmọ́ ṣá àwọn àdúrà tó ń wá gbà náà torí ìdílé ẹ̀ náà ni ó ń ran ọkọ ẹ̀ náà. Ẹ wo tọkọ yín tẹ mú wáyé kò ṣe nǹkan tá a lè ṣe ní kíákíá báyìí. À lọ́nú ẹ̀mí à gbàdúrà àmọ́ mo ń wò wọ́n yìí àdúrà àti àwẹ̀ ló máa ṣe o. Bí ọjọ́ méje ẹ̀ wà láyìíká máa pe àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn tó pọ̀ àjọṣe Elédùmarè gbàdúrà wa. Àmín
àmì kó bá ń gbàdúrà ẹ ṣàánú mi o. Arákùnrin. Kò ní sọ̀rọ̀. Kásì, ṣé a mú ọ lọlé? Kásì, bí akẹ́yìn máa ń sọ fún. Ẹ̀yin lè mú wá. Ọ̀dà. Ara lárò pé asínwé ń dá tó fi ń tẹgbá iyán fọ́. Ara lárò pé àgùntàn ń dá bó ṣe ń jẹ ẹ̀gẹ́ tó dàgbà ẹ̀gẹ́ nù o. Àṣírí máa pọ̀ láyé yìí o tí ó ní túmọ̀ lójú ọ̀pọ̀ ẹ̀dá o. Ọ̀bọ̀ yìí lọ múra wọn ni àṣírí lọ̀rọ̀ yìí o. Ó ń gbénú òkùnkùn o. Ọ̀bọ̀ yìí kò yẹ nìkan. Ọ̀bọ̀ yìí kò yẹ nìkan. Torí ikùn ní fagbárí ṣẹlẹ̀. Kẹ̀lẹ̀bẹ̀ ní fọ́nà fún ṣòdo. Ọ̀rọ̀ ìlọ́mọ́ra wọn ni ẹ dákun kò má yẹ nìkan. Dé sólù òjò sọ báyìí. Ẹni tí mo sì rí lánàá. Àlàáfíà fún èèyàn nílé yìí o. Àlàáfíà làgbà. Àbíkẹ́, pẹ̀lẹ́, wo gbogbo wa la fẹ́ràn ọkọ rẹ̀. Àmọ́ ṣá, Ọlọ́run fẹ́ràn ẹ̀ ju gbogbo wa lọ. Pẹ̀lẹ́, okó àtẹ̀mọ́ra. Ìkẹ́ọlá, ṣé o gbàgbé ọ̀rọ̀ àsọ tiwa? Mi ò gbàgbé. Ó ṣe pàtàkì o. Ọ̀rọ̀ wo ni ẹ fẹ́ jọ sọ? Láàárín èmi àti arábìnrin yìí ni ó sì jẹ́ nǹkan tó ṣe pàtàkì. Pẹ̀lẹ́, ọkọ rẹ ò ní ṣẹ̀rù bà ọ́, inú á dùn, á sì ràn aláàánú sí ọ. Àlàáfíà fún gbogbo yín. Àlàáfíà fún gbogbo wa. Ẹ ṣeun alàgbà. Ẹ ṣeun o, ṣàtẹ̀mọ́ra ọ̀rẹ́ mi. Ṣé ó ní nǹkan tí ẹ jọ sọ ti tẹ́lẹ̀ ni? Ta ni? Alàgbà. Ibi ń jọ sí tí mo lọ sọ́dọ̀ wọn tí mo sọ̀rọ̀ Kásì ni. Wọ́n sì ní ó ní nǹkan tá a fẹ́ sọ fún mi kí n wá ra wọn. N sì tí ì lọ. Èso lọ́kọ́. Ọ̀rẹ́ mi tẹ̀mọ́ra o. Tẹ̀mọ́ra ó túró tínú ọ. Àròkọ ní ọ̀rẹ́ mi mọ̀rọ̀ kọ́. Ó sì fẹ́ mi náà máa bú ẹkún. Ìgbà olówó lọ sọ́dọ̀ alàgbà báyìí. Ìsẹ́yìn alàgbà náà, ìjẹ́ fìyẹn lẹ̀. Ìjẹ́ sọ ètò yìí tí mọ̀. Ó tún ti rò ó kọ́. Mọ́jẹ̀ ìsúnkú. Ló ń lọ. Ìntì mọ̀. Ìjà fìyẹ́lẹ̀ tí ọ̀rọ̀ yìí tó ṣe kókó yìí ní sàtẹ̀ ọmọ ìfà òrònú mọ́rọ̀ àròkàn Àrẹ̀mú dìde dákun dìde, Àrẹ̀mú dìde, ẹ bá wò ó. Àrẹ̀mú
Aremu. Pẹ́pẹ́yẹ wọ̀dù ó ti ẹ̀ ṣáájú àjẹ́ kò dá báyìí. ṣáájú kí wàá mo wá ń ṣe ṣé bọ́ náà mò ń wò yìí ẹkún ta ní ká sun náà kò ní kó jẹ́ni tó ti kú àbá pariwo lásán ni. Èèyàn gidi o èèyàn gidi kọ́ ni o ó ní kẹ́ bá jí ẹ̀ sọ pé yóò kú tálẹ́ni tó kú ọkọ mi ò kú o Aremu dìde Aremu dìde Aremu ọ̀rẹ́ mi gbọ́n mi Aremu ikú pàbírí abiri ikú pàbírí abiri lọ́rùn Aremu kú ẹ̀dọ́gbẹ́ bá mi jí. Bó ṣe ń ṣẹlẹ̀ ní gùdùgbàdà ló ń ṣẹlẹ̀ ní gùdùgbàdà. Bọ́dẹ̀ odò gbígbẹ́ nílùú rí bọ́lọ́dẹ òkú ojúde ìwúgbẹ́gi ọdún tí ń ṣẹlẹ̀ ń bà mí lọ́kàn jẹ́ ń pò mí lọ́kàn rúru. Ìyá àgbà ọ̀rọ̀ yìí kò mọ̀ yé mi. Ọmọdé nìwọ ó kéwe bí ò yí ọ. Mo mọ̀ pé ọmọdé ni mí lóòótọ́ torí ẹ̀ náà ni mo ṣe wá jókòó tí kí lè bá a lóye. Kó làákàyè kó bá a lóye. Òye tó wà nínú ọ̀rọ̀ yìí pọ̀. Màámi ẹ kúlé o. Lẹ́jọ́ àṣánù bí ọmọ pé ọmọ wà mú ìwà búlé kí ló wá sí lábà. Tí mo wá sí lábà. Mọ́mí ẹ sọ̀dí tí ẹ fi ní mọ́ wá sábà wọn. Bí mo pé mọ́ wá sábà sọ fẹ́ kó bá mi ni fẹ́ kó rí ibú bá mi. Màámi mi ò lè bá tiyín jẹ́ kì í sóò nílẹ̀ tí ń sọ pé bó bá yá ẹ jẹ́ ìmọ̀dí bó bá yá ẹ jẹ́ ìmọ̀dí àbí tásìkò bá tó ẹ pé ń wá nígbà ẹ̀yìn sì rí pé yín torí ẹ̀ mo ṣe ní ń wá. Ẹni tí máa ń fún mi ní èpè tí ì ṣe sí ọ èrí kò ì kọjá tí ì ràn sí ọmọ máa wá wọ́n bá tèmi jẹ́ wò ń bọ̀ ná wàá mọ̀ padà báyìí sọ lówó òdì kọ̀. Bí n bá ní gan mọ́ mi ì ní lọ torí bẹ́ẹ̀ bá ṣe tán ẹ sọ̀dí tẹ fi ní kí n má wá sábà ẹ wá bá mi nù lé. Bó o ní Àjọkẹ́. Àjọkẹ́ dákun ọkọ mi ò ní dààmú gbowó àmọ́ lọ ẹ ràn mí sí ọ̀rọ̀ lẹ sọmọ yóò ní bá tẹ̀mí jẹ́ báyìí ẹ ṣàmójútó rẹ̀ ná. Alàgbà ẹ má bínú àmọ́ kí ni nǹkan pàtó tí ẹ fẹ́ rí ọ̀rẹ́ mi kí ọlá fún? Kí ni alàgbà fẹ́ bá aráàlú sọ pàápàá ọmọ jọjọrọ Ọlọ́run náà lọ ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọ̀rọ̀ Ọlọ́run alàgbà ọ̀rọ̀ Ọlọ́run lẹ fẹ́ fi bọ́ ọ̀rẹ́ mi. Alàgbà ṣé ẹ fẹ́ máa jẹṣẹ́ mi kí ẹ tún máa jẹṣẹ́ ọ̀rẹ́ mi ni? Kí wàá ló dé ṣé wọn bá ọjọ́ tí mo fẹ́ fi ṣopó yìí náà ni. Wọ́n ní o wọ́n bá kọ́ wo tó bá tún wá ṣe tán àwọn aráalé ọkọ rẹ̀ wọ́n lè láwọn fẹ́ sùn ọ lópó. Sùn mi lópó bíi ti bó o alàgbà kò yóò ṣe é ṣe ṣé ẹ mọ̀ wípé àsìkò yìí gan-an ní màráyè mi. Àsìkò yìí ni ẹ wò bẹ ṣe ń wọ mi àyìn ni mo á sùn. Irọ́ àbíkẹ́bíkẹ́ mo sì ti wá bá ọ̀rọ̀ rẹ̀ lọ jìnnà. Ọ̀rẹ́ mi ti bò ó. Kódà kò ṣe yún dáadáa wọn ò ní sọ níyẹ̀wò ó ní àwọn kankan tí mo fẹ́ ṣe fẹ̀rẹ̀ ló jìnnà wọn gbọ́dọ̀ mú wa o jíṣẹ́ Ọlọ́run ni o. Mo sọ pé lọ́wọ́ náà ọ̀rẹ́ mi ti bò ó. Kódà ìṣonú yàrá mo fẹ́ ṣe àwọn kankan ń bọ̀ wá bọ̀. Alàgbà fẹ̀rẹ̀ ló jì lọ. ẹ má pè kí n máa rí tì ó ṣe yún dáadáa àbíkẹ́bíkẹ́ Ọlọ́run yìí máa tóbi kẹ́ ẹni máa kú máa ní tiẹ̀ gbé ó tún yọ wá obìnrin ló lójo káṣí ìyàwó rẹ̀ kọ́ jókòó wọ́n gbà tó wá báyìí ta ló wà bá mi ṣògùn fọ̀ báyìí ó
kódà ajíláwa yìí. Alàgbà, ṣe bẹ́ẹ̀ ni kò sígbà tọmọ ò lè lọ sílé bàbá. Kò sígbà tọmọ ò lè lọ sílé bàbá ẹ̀. Kódà kí ló fẹ́ lọ́dọ̀ bàbá? Alàgbà Samuel, ìrànlọ́wọ́ rẹ ni mo fẹ́. Ó yá, jẹ́ kí n mọ nǹkan tó fẹ́. Àfàdúrà jagun. Àfàdúrà jagun. Ìtọ̀nà ni mò ń wá. Ìtọ̀nà. Ṣé àbẹ́là tá a fi ń tọ́ná sílé Ọlọ́run àbẹ̀wò kò yé mi? Àbẹ́là kọ́ aya mi, òun ni mò ń sọ. Mo sì mọ̀ pé ní ìlú ló ń gbé. Aya rẹ̀. Mo sáyà rẹ̀ ní. Kí lè rẹ̀ rí lọ́wọ́ mi? Wọ́n yé mi. Wọ́n Sátánì, ẹni ìgbé, ẹni ẹ̀kọ́. O máa padà lẹ́yìn mi dandan ni. Mo rí pé o ti rí mi tán o. O ti rí mi tán báyìí. Wo gbogbo nǹkan tó dó bá ti dé ìjòrò ìta mọ́. Kò jẹ́ kẹ́nu ẹ̀ ìwò lẹ́nu àwọn owó. Àbí kí ni gbogbo eléyìí? Jẹ́nu dákẹ́. Alàgbà èké. Alàgbà ìyà. Alàgbà burúkú. Alàgbà onírọ́. Abáyé aláyàsùn tó ń parọ́ fún gbogbo ọmọ ọjọ́. Inú òkùnkùn láyé ń gbé, inú òkùnkùn lọ́rọ̀ yóò kó wá wá abití ẹ̀ lábẹ́ aṣọ. Ta ni yóò bá ní tán mọ́lẹ̀ sí o? Ọ̀rọ̀ yìí ga kàyà kò yé ni o. Màrìwò ọ̀pẹ ò bá ti dojú ọ̀run, àsìkò ló sọ wọ́n dìgbàgbó. Ilé ayé yìí kò máa jọra wọn. Káṣí, ibo ló lọ? Ibo ló ti ń bọ̀? Má bí mi, èèmọ̀. Ọmọ. Káṣí. Káṣí. Àwọn Káṣí wọn lè yà mí wèrè o. Àjọ lọ́dẹ ó pa ọ̀yà mi wèrè o. Ọ̀nìyà mi wèrè dúlé yìí o. Ọ̀sàbí ọlọ́run. Òun àgbẹ̀ mẹ́ta ọ̀fẹ́ yà wèrè ni. Èmi ló wá ṣẹlẹ̀ báyìí. Òde nìyẹn kó kátìkàtì ẹ lọ. Èmi bò èmi ọ fún lọ́rùn. Kò yé mi mọ́tò lórí irú kí ló sí ọ gangan? Àbẹ̀bí kí ló ṣe é? Mo sì rí lánàá nǹkan kan ò ṣe é, a sì jọ sọ̀rọ̀. Bẹ́ẹ̀mi náà ṣe rí lóòrọ̀ nù o lóde òní kí ni gbogbo eléyìí báyìí kò yé mi náà. Àbí mo Wọ́n ní
èwo ni Àbíkẹ́ oníṣòro ṣé nínú wàhálà tó wà yìí bó o ṣe rí gan tó lè sọ̀rọ̀ ó tún sì ń rojọ́ sọ̀fẹ̀sọ̀ ṣe ọ̀fẹ̀jọ́ ṣì ẹ́ ni. Kí ni nǹkan tó ṣe fún ọ? Ó ní tẹjúmọ́ mi dáadáa, tẹjúmọ́ mi kó wò mí dáadáa. Tẹjúmọ́ yín wò, tẹjúmọ́ yín nìkan kan wò yín re ni, ẹjọ́ sẹ́ ẹjọ́ gbádùn, ṣé gbá kí ló ṣèwọ gangan? Àbíkẹ́ òun lè jẹ́ àmọ́ bí tá a ti máa mọ̀ tá a mọ̀ nǹkan tá a lò fún ẹ o ìṣòro ẹ pọ̀ o nínú pé o ò lè sọ̀rọ̀ yìí náà ó sì ń pariwo ọjọ́ sọ̀rọ̀ rí mi lójú oorun rẹ̀. Ó fẹ́ pa. Ọ̀rẹ́ mi ti padà sísọ. Ó náà wọ́n pọ̀. Pẹ́pẹ́yẹ wọ̀dọ̀ ẹdìyẹ ń rojú kókó. Pẹ́pẹ́yẹ wọ̀dọ̀ ẹdìyẹ ń rojú kókó. Mo mọ̀ pé pẹ́pẹ́yẹ kò lẹ́sẹ̀ bí tòun. Kò mọ̀ pé pẹ́pẹ́yẹ kò lè sáré bí tòun. Kádàrá ọ̀tọ̀ọ̀tọ̀ láyàn láyé. Pẹ́pẹ́yẹ wọ̀dọ̀ ẹdìyẹ ń rojú kókó. Mo kàn ọ̀kùn lé ní o kó ní kiri ó tì kiri gbogbo èèyàn tí bá ń bẹ lágbègbè pátá n ò fẹ́ kẹ́ gbóhùn mi tí n ò fi lọ. Ìyá wa ìdí tí mo ṣe mú yín kò nù létí mo mú yín wá àyìn ògiri létí èèyàn ní jẹ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ tí mo sì fẹ́ bá yín sọ ẹ̀yin nìkan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ sínú kẹ́ ẹ sì mọ̀ síkùn tó rọrọ̀ tá a bá ti bẹ́ẹ̀ nìkejì ẹni sọ ìṣàwọ̀ mọ́ o ìdí nìyẹn tó jẹ́ kí n tì kiri gbogbo agbègbè yìí ẹnikẹ́ni ò ní gbọ́ wa tá a fi sọ ohun tá a sọ tán ẹ wò ó lórí ọ̀rọ̀ gbogbo ìtùtù tá a ṣe àti gbogbo ìgbìyànjú tá a gbà lórí kẹ́ ẹ lè dọlọ́mọláyè àrídájú sì ti wà wípé kó tó pòṣùpá kan ọlẹ̀ ayọ̀ ó sọnù ẹ̀. ṣé o ṣe. àmọ́ bọ́lẹ̀ ayọ̀ ìbá ti wá sọ ìgbà náà lẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ o torí ẹ mọ̀ pa lọ rè tọrọ ọmọ yìí nídìí gíní. àkọ́kọ́ ìkìlọ̀ tẹ́ kọ́kọ́ fi sọ́wọ́ sí tẹ́ ẹ̀ gbúdọ̀ fi jẹun òòjọ́ tí ọmọ ìbá ti ń dáyé gbàrà tọmọ òun kéwọ̀n ẹ́ tí ń kéwọ̀n ẹ́ tèmi tàbí ó mọ kí yín kó ayọ̀ pẹ́ kéwu ọmọ ẹ mọ̀ kó ayọ̀ ọmọ àwọn kan tiẹ̀ tún mọ ní ẹ kó ọwọ́ lómi àmọ́ oníkélé kan tọmọ yóò mú wáyé ìyún ní kẹ́ kọ́kọ́ mójútó pẹ́ rí ẹ mọ̀ jẹ́ kéèyàn abẹ́nikẹ́ni ó gbá kélé lọ́wọ́ ẹ̀yin ní kẹ́ rí pẹ́ gbá kélé fúnra yín. kélé. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá ti wá gbá kélé tán ẹ wá odò tí sàn eré kẹ́ lọ rí sọ kélé síbẹ̀ kó bomi lọ ẹ ṣe yìí ò lé ní o èyí ò dé ní ẹ rí tó wá jẹ́ pàmbábárì tí ń ṣe lẹ́ẹ̀kejì òun ni pé ìdígi tá a ti lọ rè tọrọ ọmọ yìí èèyàn méjì ní bẹ́ńbẹ́ òòṣà burúkú tí ń bẹ́ńbẹ́ yìí abàmì ẹ̀dá ni takọ àti tabo ni ẹ rí takọ yìí ò lè gbé láàrin èèyàn torí ìwà abàmì ń bẹ lára rẹ̀ àmọ́ tabo yìí òun ò lè gbé láàrin èèyàn ìhùn gan la tọrọ fún yín ẹ tó dájú pé obìnrin lẹ́ẹ̀bì ọwọ́ ẹ̀rọ ni ó sì jẹ́ àmọ́ bọ́mọ ìbá ti wá dáyé gẹ́gẹ́ bí mo ṣe wí bó bá ti pé ọmọ ọdún 5 akọ rẹ̀ tí ń bẹ́nu igi yóò bóde tí ó máa fòwò ara tí ó máa wá kí. kí ni wọ́n á kí fún. ó fẹ́ gbà nǹkan rẹ̀ padà ní. àmọ́ ẹ̀yin lẹ́ wàá ṣe ìkìlọ̀ dáadáa fọmọ yìí torí bọ́mọ ìbá ti lè ń pé ọmọ ọdún 5 ẹ rí dájú pé kò lákàtà yín ó lọ jìnnà réré sínú ìlú tá a wà yìí. ọmọ ọdún 5. bẹ́ẹ̀ ni lẹ́ẹ̀tì jẹ́ kò lákàtà kó lọ́bi tó jìnnà dáadáa torí abàmì burúkú yìí yóò wà fódìdí ọjọ́ 3 àmọ́ ọjọ́ 3 lọ́dọ̀ tiwọn lọ́hùn 30 ọdún ni lọ́dọ̀ tiwa níyìí o. bẹ́ẹ̀ ni bàbá tó fi wá jẹ́ pé ẹ jẹ́ kọ́mọ yóò jìnnà sínú ìlú ìfódìdí 30 ọdún torí kíní burúkú yóò gbọ́dọ̀ rí o ọjọ́ 3 tí ó fi wá lọ́dọ̀ tiwọn lọ́hùn yẹn 30 ọdún ni lọ́dọ̀ wa ń bí ẹ sì gbọ́dọ̀ jẹ́ òkú lọ́nà torí bó bá ilé fojú kàn tó kẹ́fìn rẹ̀ báyìí yóò gbà nǹkan rẹ̀ padà o. ọjọ́ 3. bẹ́ẹ̀ ni 30 ọdún. bẹ́ẹ̀ ni nígbà tó bá ti wá wá títí tí ò bá ti rí ìgbà náà ni ó tó sinmi ohun tẹ́ wàá ṣe ni wípé ọmọ yìí tó bá ti ń pọ́ ọmọ ọdún 5 ẹjọ́ jìnnà eré kò ní ìlú yìí o ẹjọ́ jìnnà eré síbi tẹ́ wà
kó mọ̀ pọ̀ ọmọdún márùn-ún. bẹ́ẹ̀ ni kó jìnnà. ẹ mọ́ jẹ́ ògbénú ìlú ìmọ̀ bó bá ti wá pọ́ ọmọ ọgbọ̀n ọdún kọjá ó lè padà wá ìgbà náà ni ó ti rẹ ẹni tí ń wá kí àmọ́ láìsí yìí ó léwu torí bí àbàmì ẹ̀dá ìbá fi lè fojú gan ní rẹ̀ padà yóò gba nǹkan rẹ̀ padà o àní bàbí kú ọmọ o àní bàbí kú ọmọ wàhálà yóò ní já sásán o ẹ fọkàn yín balẹ̀ ti bímọ ihun tí mo ní mo fẹ́ bá yín sọnù ẹ wá fi sọ́wọ́ sí kẹ́ ẹ mọ́ fi jẹun ẹ jẹ́ ń ṣì kéré padà oníkọ̀ọ̀kùn ti kọ̀ọ̀kùn kó ní kéré ó ṣì kéré. àìbáwọn délé arọ la fi mọ̀ pé wàhálà ń ṣẹlẹ̀ lágbẹ̀dẹ. àìmọ̀mọ̀ ẹni ìtajà jẹ́ o ló fi ń gbòòmù nílẹ̀. àbájọ ẹ wo bí ọ̀rọ̀ ti wá. àbájọ ṣẹ́rí gbẹ̀yìn ọ̀rọ̀ lóde. má ṣe lóògùn máa mọ̀ o ẹ wo bí ọ̀rọ̀ já sí. má ṣe lóògùn máa mọ̀ o ẹ wo bí ọ̀rọ̀ báyọ̀. bó tilẹ̀ wù kẹ́ṣin sáré mọ́ ó ní ààrẹ tẹ́ṣin lè sá nínú ayé kádàrá yà lára ọ̀tọ̀ ẹ̀rí pọ́nlẹ̀. inú kùnkùn láyé ń gbé inú òkùnkùn lọ́rọ̀ yóò kó wá wá abití ẹ̀ lábẹ́ aṣọ. baálé bá tilẹ̀ máa yá wọ yàrá lọ máa yá lọ fẹ̀gbẹ́ tọkọ bọ́kọ bá gbápá máa yá gbẹ̀sẹ̀ lọ́kọ máa lọ fi ṣeré ọmọ nítorí ọmọ lèrè ilé ayé orí jẹ́ ibi tèmi o ọmọ lèrè ilé ọkọ. èmi mo máa mórí lọ́bẹ̀. fèrè sí. tí mo fi wá rọwọ́. máyà wọ yàrá lọ. ìwà fáyà ọ̀sáyé mi. máyà wọ yàrá lọ. tolùbánújẹ́ ayé mi kúrò. tọkọ bá gbápá. òwò ọ̀nà ayé mi wá ó fáyọ̀ sí. nítorí ọmọ lèrè ilé ayé. títí òkùnkùn ṣú ó tàn mọ́lẹ̀ sí. ẹ ǹlẹ́ o. níbi tí ó sọnà ó lànà sí. nígbà tí ìrètí pín òṣì mi níyè. òní ká fẹ́ra wa dénúdénú. àwa ò finú méjì bára wa lò. ìfẹ́ wa wá láti inú àǹfààrà orí oyin. jẹ́ ibi tèmi o ọmọ lèrè ìfẹ́ ilé wa ọkọ ó kọjá òye wọn. fèrè sí. látòde ọ̀run bó ti ń ṣe mí kò sẹ́ni tó yẹ. bó ti ń ṣe mí kò sẹ́ni tó mọ̀. ọ̀rọ̀ ìfẹ́ o bí àdánwò ní òyìnbó afárá ló fi sáyé mi. ìfẹ́ tí ó lábàwọ́n òun ló ní sí mi. ìfẹ́ mi sí ẹ kò ló ń kà rárá. ó dúró ṣinṣin títí dọjọ́ alẹ́. ẹyẹlé onílé jẹ kọ́bọ́ nílé mú. ẹyẹlé ó dìgbà ìṣòro. ìfẹ́ wa ti dìfẹ́. ìfẹ́ wa ti dìfẹ́. ó dìfẹ́ lẹ́rẹ̀. ó kò sọ́ọ́ kan tí ẹ wá. kò sẹ́ni lè gbà lọ́mọ lọ́mú. kò sẹ́ni lè gbà kàtà lọ́wọ́ kìtì.
ìtànà mi o. Abami mi o. Ṣùgbọ́n àmọ́ wà o ìtànà ojú ń ro mí nítorí pé òkùtù márùn-ún níṣẹ́ ló dàbí ọgọ́rùn-ún òkùtù lójú mi. Ṣé kìí ṣe pé ó fi mí sílẹ̀ lọ báyìí? Abami mi. Ìtànà mi. Ọkọ èmi ìtànà. Òkùtù márùn-ún ò ní pẹ́ dé mọ́. Ká tó díjú, ká tó là, òkùtù márùn-ún ti dé tán. Bẹ́ẹ̀ sì ni wọn ò ní gbàgbé rẹ̀. Wọ́n fi ọ́ sọ́kàn, wọn ò sì ní pẹ́ dé. Ìtànà. Ó wá ṣe ìlérí fún mi. Mo fẹ́ kó jẹ́ ká máa pàdé ní ìlú alálà ní ọ̀rọ̀ ọ̀run. Abami. Ọ̀dà. Mo wá ń ṣèlérí fún ọ báyìí. Mo sì fẹ́ kó jẹ́ àrídájú wípé n ò ní gbàgbé rẹ̀. N ò ní fìgbà kankan fi ọ́ sílẹ̀. Lóòótọ́. Bẹ́ẹ̀ ni. Bó wà ní ṣé o ò bẹ̀rù mọ́? Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ báyìí. Èmi mo máa mórí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́. Ìwọ ló fàyà sáyé mi, tónú bànújẹ́ ayé mi kúrò. Ó wọnú ayé mi wá, ó fàyà sí. Jẹ́ ká jọ wà títí. Òkùnkùn ṣú ó tàn mọ́lẹ̀ sí. Ṣé o ti gbọ́ nípa ọmọ ìyá àgbà tó dé láti gbòòrò? Mo gbọ́. Àmọ́ ìntì ló kí ìyá àgbà. Ọ̀rọ̀ ikú alàgbà àti ọ̀rẹ́ mi Àbíkẹ́ kò jẹ́ ara mi ó yá gágá láti ní kí n lọ kí ìyá àgbà. Bóyá tó bá ti dìrọ̀lẹ́ ká jọ lọ kí wọn. Ó dáa. Iyún náà burú. Bó ti ń ṣe mí kò sẹ́ni tó yé. Bó ti ń ṣe mí kò sẹ́ni tó mọ̀. Ọ̀rọ̀ ìfẹ́ o bí àdánwò ní. Oyin inú afárá ló fi sáyé mi. Ẹ kúrọ̀lẹ́ o. Ìfẹ́ tí ó lábàwọ́n. Akọ́lẹ̀ onílé o. Ìyá àgbà. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o. Títí dọjọ́ alẹ́. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ dákun. Ẹ kúrọ̀lẹ́. Ìyá àgbà ní abèrè. Ìyá àgbà ò sì wá sílé o, ṣùgbọ́n kò yẹ kán lè pẹ́ dé. Àbí ẹ̀yin ni ọmọ ìyá àgbà tó dé láti ìgboro Adùnọlá? Bẹ́ẹ̀ ni, èmi ni. Mo rí lójú yín náà, ẹjọ́ ìyá àgbà ẹrẹwà pọ̀. Ẹ ṣeun. Ọ̀dà nígbà ìyá àgbà bá dé, ẹ sọ fún wọn pé ìkẹ́ ọlá béèrè wọn àti ká sì mọ́ wò. Ọ̀dà ìrántí jíṣẹ́. Ìkẹ́ àti ká sì mọ́ wò. Náà béèrè wọn. Ìrántí jíṣẹ́. Ọ̀dà. Mo sì mẹ́bùn wá fún yín o. Èmi mo máa mórí lọ́bẹ̀. Ẹ̀bùn. Tí mo fi wá rọwọ́. Ọmẹ́bùn wá fún wọn. Ìwọ ló Ọ̀dà ò pẹ́bùn gbé fún wọn. Mú jáde jẹ́ àrẹ́bùn rẹ̀. Tónú bànújẹ́ ayé mi kúrò. Ọ̀fẹ́ yà wọ́n lẹ́nu. Ọyẹ mi náà lẹ́nu. Fún wọn lẹ́bùn o. Àǹtí Adùn. Jẹ́ ká jọ wà títí. Ẹ gbà.
òkùnkùn ṣú ó tàn mọ́lẹ̀ sí. Ẹ̀bùn náà sì rẹwà púpọ̀. Yóò rẹwà. Kódà mo nífẹ̀ẹ́ sí. A ní gbọ́ kolokolo ọjà lájà àjàdì gbọmẹkùn. Wọ́n bẹ má dánwò. Kí ló ṣẹlẹ̀ ń bí? Ọ̀sán yìí wò ló jẹ́. Ọrùn ti dọ̀pá àtàgbà kò sí mọ́ wọ́dì lágbà. Ẹ jọ ọmọ mi rẹ. Ẹ dúró yá gbà, ẹ dúró ọmọ yìí wo ọmọ bú tèmi tọmọ ọkọ mi ọmọ bú. Ẹ jọ bàbá ọkọ tèmi dà. Ọkọ rẹ bíbó. Pásì mi dà. Ọmọ tèmi ń kọ́. Ọmọ bú lẹ́yìn bí. Ọmọ bú ni ó tó kọ́ sọnù o. Ọkọ mi dà. Ẹ ṣe ìyá rẹ o. Lórí ìmọ̀bí tá ẹ ti rí ọmọ ọkọ mi dà. Bàbá wò ní ọkọ mi dà. ẹni abá bá wàdé là bá relé ẹni ajá bá bá wà ńlájà bá lọ bàtà ò ní fẹ́ lẹ́sẹ̀ sílẹ̀ n ló dé fáfẹ́jì kókó wò èyí tí ó tẹjú máa kápò rẹ̀ gírí ìkẹ́ọlá ó rí ọkọ rẹ káṣímọ̀ wò tó ń bá gbélé yìí kì í ṣòun ló ń bá gbélé Abami ẹ̀dá kan tí ń wá aya rẹ̀ kiri ìgbà tó wá títí tó wá dénú ìlú yìí tó rí pé ní ìlú yìí láya òun wà ó wá wò pé bóun bá wọnú ìlú lábàmì tèwé tàgbà ni ó mọ sá fóun ọ̀nà wo lòun ó gbégbà níjọ́ táwọn wí ọkọ rẹ̀ ló ṣalábàápàdé rẹ̀ lọ́nà bó ṣe gbẹ̀mí lẹ́nu ọkọ rẹ̀ àwọ̀ ọkọ rẹ̀ ló gbé wọ̀ tí fi ń bá ọ gbé ó rí gbogbo ìgbà tí hùwàsí àti ṣe sí ọkọ rẹ̀ ti yàtọ̀ ní ilé yìí Abami ẹ̀dá yìí ni kì í ṣọkọ rẹ̀ káṣímọ̀ bẹ́ẹ̀ ni. Abalájọ mo wò náà pé káṣímì ò ṣe báyìí asálùjọ lórí mo bá gbélé ọ̀dà ó yé mi bàbá mo sì gbọ́ yín àwọn ìjọ torí Ọlọ́run ibo kásì tèmi wá káṣímì dá. Omi ti ṣí lọ láfárà. Ògbólógbó àgbọ̀nrín ti kú tòun ti wọ̀rọ̀wọ̀rọ̀ ẹnu ẹ̀. Káṣímọ̀ wo ti dẹni ẹbí wá bá jẹun. Ó ti dẹni àkọlẹ̀bù. Ìpàdé ẹ̀yin méjèèjì ó tún di bẹ́ni bá ń jọ ni ó di béèyàn bá ń jọ ọ̀yàn. Ó ti lọ rè gbèkú jẹ lọ́wọ́ bọ́ra. Bẹ́ẹ̀ni. Èmi àti Káṣí ọjọ́ sọ́mọ́ ẹ̀kọ́ bá mi sọ́mọ́ ẹ̀kọ́ bá mi sọ́mọ́ ẹ̀kọ́ bá mi sọ́mọ́ ẹ̀. Káṣí èyí ò dá o. Ìyá Àdùnọ́lá. Wọ́n nájà tá a wí lọ́rùn tí ò gbọ́ ó dájẹ́ ẹlẹ́gbára àgbìmọ̀mọ̀ tá a wí lọ́rùn tí ò gbà ó dàgbò mọ́lẹ̀. Ọmọ èèyàn tá a bá wí lọ́rùn tí ò bá gbọ́ irú wọn máa ti ká ààbọ̀nù. Ibi mo kì ọ́ lọ mo wí fún yín jọ́ kìnìún àná. Ìkìlọ̀ tí mo kì í lọ kí ló dé tẹ́yìn náà ò tẹ̀lé. Èyí ṣe tẹ́ ẹ kọ́ tí ọ̀gbọ́n ìṣẹ́bọ ẹ wá wojú ọ̀hún yànyàn bí ẹni ò ní kú mọ́ ẹ̀yin lẹ fáwọn tí ń bẹ́lẹ̀ yìí o. Kí ọlá lọ rè mọ́kàn Elédùwó pèsè ọkọ mi fún ọ èyí tí ó bá ọ kalẹ̀ òun tá à ń wí rèé o. Gbogbo ẹ̀dá tó bá ti fi páwọ́ mọ́ àbí èèyàn tó bá fi páwọ́ mọ́ ihun tí ò bá ti jẹ́ pé Olódùmarè ló fún ara ẹ̀ búyàn irú nǹkan bẹ́ẹ̀ bá ní kalẹ̀ bó o bá fi pawọ́ wó ó nà gírígírí yóò sì lọ gírígírí bó o tún fi pawọ́ mọ́ ọmọ òun náà bọ̀ gbé gírígírí yóò padà gírígírí. Èjèèjì mo gbé wọn ò gbọ́mọ ẹnìkan èjèèjì mo gbé wọn ò gbọ́mọ ẹnìkan adé àfojú oró o etí rẹ̀ ìsàlẹ̀ abata tí lọ́ọ̀rì ìkànnì ọmọ níbí bí o èjèèjì mo gbé wọn ò gbẹ́ nìkan ojú owó rẹ̀ ìsàlẹ̀ abata ó lọ́ọ̀rì ìkànnì ọmọ níbí bí wọ́n ní yóò bí o yóò gbé pọ̀n o yíndínyíndí kì í ráhùn ọmọ o èjèèjì mo gbé wọn ò gbọ́n mẹ́nìkan yóò bí o yóò gbé pọ̀n yíndínyíndí kì í ráhùn ọmọ. bó ti ń ṣe mí káàbọ̀ padà sí Kútàrà ìtọ́nà aya mi. bó ti ń ṣe mí kò sẹ́ni tó mọ̀
ìrìn àjò náà le púpọ̀ àmọ́ mo dúpẹ́ pé mo padà wá. ìtọ́láyà mi tẹ̀lé mi. Abami ìwọ ló ní mi. ìfẹ́ mi sí ẹ kò ló ń pa rárá ó dúró ṣinṣin títí dọjọ́ alẹ́. ìgbòrògbò mi ti gbà lóru le ojú sì tọ́lẹ̀ ojú sì tọ́kọ èmi ọ̀kúndámọdé o òjàlẹ̀ onílẹ̀kùn tẹ̀ lẹ́yìn alálẹ̀lẹ̀ yẹ gbóhùn mi ṣàṣẹ egunlé yẹ dìde ẹgbẹ́ kọ́kọ́rọ́ burúkú ni mi ti ń bẹ yín ajẹ́jẹ́ èmi làyà mọ́ká tí mo jẹyàn èmi tí mo bá lágbẹ̀dẹ̀ jà tí mo tọ́ mo wúdà mo fẹ́ ìrì sọ́fà mo ń sọ kò ságbẹ̀dẹ̀ ògùn dá ti dé o alálẹ̀lẹ̀ yìí o ẹgbóhùn mi ṣàṣẹ egunlé yìí o ẹgbóhùn mi ṣàṣẹ gbogbo jẹ́kíjẹ́ yòówù kẹ́ẹ̀ṣẹ́ máa kó bọ̀ lọ́dọ̀ mi òjò ní rọ̀ èjì ò ní fún kọ́dọ̀ mọ́ gbọ́rẹ́ bá a bá gbálẹ̀ tá a gbàgbà àtọ̀là darí ẹ̀ sí o gbogbo rẹ̀ yòówù kẹ́ nílẹ̀ ẹ máa kó bọ̀ lọ́dọ̀ mi òkúta dé o ọdún títí ọdún wọn kọ́dún oṣù rí títí oṣù òkóṣù lọ́nà ọmọ kékeré pàdé tí ọdún títí wọn òwúwọ̀ wọn lọ́rùn mo dé o mo bá lágbàdé jà tí mo tọ́ mo wúdà mo fẹ́ ìsọ́fà mo ń sọ kò sábẹ́dẹ́ òkúta dé o. Fìjàbí o ti ṣe yí dá Fìjàbí wọ́n ní kọ́ máa ṣẹ̀mí ò ṣẹ̀mí ayọ́ tó ṣẹ̀mí ò lóró ìbí tó ṣẹ̀mí ò lẹ́gẹ̀ aláwọ̀ tó ṣẹ̀mí ò lọ́dọ̀ wà lè bá ní Fìjàbí wọ́n ní ọmọ pàgùn ò sì pàgùn wọ́n ní ọmọ fi kú bọ́rí ọlọ́ọ̀gbọ́n ọ̀fẹ́ fi kú bọ́rí ó sì fi kú bọ́rí ó ṣe yí tán Fìjàbí ó ṣe yí tán ó sì ká mi lẹ́yìn ọ̀kan ọ̀ká mi lẹ́yìn ọ̀kan Fìjàbí wá wọ́ gùdùgbẹ̀ tó lọ́dún gèdèdè ó ṣe tá àti jábá kọjọba lọtàbára lé lọtàbára ọkọ tó ní yé kàlejò tí ó fara káàkiri ọdẹ ẹsọ fún gbàgbé kí wọn ṣàgbéjẹ mọ wọn kájọ sọmílá kọmọ bá tàbí àrọ kí nàyànnà yọ sọyànnà kọmọ bá nani ọba ìjìnlẹ̀ sọ ìdìbò kọmọ bá gbúgbé aládé kó nyẹ ọmọ bá tọrọ tó kọmọ bá tọrọ ẹnu kọmọ bá fífẹ kúfẹ pààyà sọlẹ lẹkọọ ìkíṣe lọkọdọ yọdẹjọ padà lé ajá kí yóò gbẹrù ọ̀nà ọmọdé lu wọn máa sa lágbàlágbàlágbà bẹ́ẹ̀ ọjọ́ mi sàkínọ́ra ìdàbí ẹnu kan kí n lọ́mọ ìka ìjàmbá ọ̀. ìyá mi Fìjàbí ọmọ ajé ní fújà akọnibìnrin tí ò ṣe gbéná wojú iná gorí ilé fẹjú kòkò òkè tìrì má wò bẹ́ẹ̀ bá bínú wọn á ní kí wọ́n rúbọ bẹ́ẹ̀ àfàìbínú yín wọn á ní kí wọ́n ṣètùtù ẹkùn àlùjọ náà máa jàbí èpè. Ìyá mi èéfín ọdẹ ò mà jẹ́ kí ara ro òkété mi nísà mo kànkùn àmọ́ ìkéré ò gbà kílẹ̀kùn ó ṣí bẹ́ẹ̀ erùpẹ̀ lè òye kígbe wípé tọba làṣẹ ìyá mi ara ni mí. Àdùnní ará ìlágbẹ̀dẹ ọmọ awórin tó ríran ọdẹ mi ò dédé fínú mọ́sà nítorí àtijú kété rẹ̀ bí kò ṣe wípé ìbànújẹ́ ni fún májèsí kó tójú ìyá rẹ̀ rọrùn bí mo lógun ẹrú
mo ní fọ́mọ ni bí mo ní wọ́fà ọgbọ̀n mo ní fọ́mọ ni. Pẹ́pẹ́yẹ wọ̀dọ̀ ẹdìyẹ ń rojú kókó. Pẹ́pẹ́yẹ wọ̀dọ̀ ẹdìyẹ ń rojú kókó. Mo mọ̀ pé pẹ́pẹ́yẹ kò lẹ́sẹ̀ bí tòun. Mo mọ̀ pé pẹ́pẹ́yẹ kò lè sáré bí tòun. Kádàrá ọ̀tọ̀ọ̀tọ̀ láyàn láyé. Pẹ́pẹ́yẹ wọ̀dọ̀ ẹdìyẹ ń rojú kókó. Bó ṣe ń ṣẹlẹ̀ ní gùdùgbàdà ló ń ṣẹlẹ̀ ní gùdùgbẹ̀dẹ̀. Ọ̀rọ̀ á èyí ò jọra wọn. Aṣọ funfun ti lò gbà rí kó tó dá kìsà o.